Daddy, ìbáwo lẹ máa wá bẹ̀ wá? Ìbáwo? Ṣé ọjọ́ márùn-ún? Ọjọ́ márùn-ún. Ọjọ́ méjì. Ọjọ́ márùn-ún. Àti ìbáwo àwọn. Camilo Adam. Ìbáwo máa wọ ọjọ́ bí Camilo àti Adam. Ọjọ́ báyìí dé wọ́n àbí? Àdìrà. Ọjọ́ mẹ́tàlá. Wọ́n ní òsè báyìí dé. Àbí? Yes, Benjamin. Hey, Adebayo Benjamin. Daddy. Ìbáwo ọmọra ọkọ mi. Lẹ́mà. Ìbáwo ọmọra ọkọ mi. Amara ọkọ mi tí tabati ra ọmọkàtẹ́dá. Adebayo ìbámu rí ọwọ́ púpọ̀. Ṣé ìbá ti ṣiṣẹ́ tó pọ̀ gidi gẹ̀? Abayo. Daddy, ìbáwo ẹ̀yin ọmọ wa bẹ̀ wá? Mo ti sọ bẹ́ẹ̀. Mísì mo fẹ́. Èmi náà ń bọ̀ ní ọ̀sẹ̀ tí ń bọ̀ lágbára ògo Ọlọ́run lọ́jọ́. Ọ̀yá sọ. Daddy, mo ti bọ́ mẹ́sẹ̀gì yìí Ọlọ́run sọ yìí. Àmì o. Àmì. Adebayo, ṣé wákàtí méjì àti ẹ̀ máa wà ní Finland? Ìbáwo lẹ máa pẹ̀ wá? Ṣé ní sí ẹ̀ ń kúrò láti Aba Ineki? Ẹ wà ní Balo. Okay. Àkànjí orí ọmọ kúlódò orí ọmọ àtòkùjẹ ọmọ àtàyè sọ̀rọ̀. Mo nífẹ̀ẹ́ gbogbo yìí, kò sí wàhálà, gbogbo àtẹ̀ránṣẹ́ tó fi ránṣẹ́ gbogbo ẹ̀ pátá ni mo ti gbọ́. Ní bọ̀ wá gbé yín lọ́sẹ̀ tí ń bọ̀ wá ṣẹ́ ti gbọ́. Ní wàá gbé yín lọ́sẹ̀ tí ń bọ̀ kó tó di ọjọ́ ìbí Camilo àti Adam máa wá gbé yín. Ẹ máa wá ṣe ọjọ́ ìbí wọn ní Finland ṣẹ́ ti gbọ́. Ẹ tọ́jú girama yín dáadáa o. Ẹ má jí kí nǹkan kan ṣe girama o. Ẹ ti gbọ́. Mo nífẹ̀ẹ́ yín. Mo ti kó lọ́dọ̀ àgbà náà kí mo wá nù bàálù. Mo ń lọ sí Finland báyìí lọ́dọ̀ mọ́ mi. Ẹ ti gbọ́. Kẹsàn ọmọ dáadáa o. Mo nífẹ̀ẹ́ yín gidi gan ni o. Mo nífẹ̀ẹ́ Camilo, mo nífẹ̀ẹ́ Adam, mo nífẹ̀ẹ́ Yakubu, mo nífẹ̀ẹ́ girama náà o. Àǹtí Amina, ọkọ Yusuf, mo nífẹ̀ẹ́ gbogbo wọn. Ẹ ti gbọ́. Ẹ sí ọ̀nà. Okay. Ibon, Daddy, mo ti bọ́ gbogbo kẹtẹ ti sọ. Èmi ní mo nífẹ̀ẹ́ yìí.